ẹ ti ní owó kọjá Firauna gan ẹ ti ní owó kọjá Karuna owó yìí ti kọjá owó Sulemana ẹ ti kó jù bó la ń kó lọ bàbá sáyé yìí mú wọn bá tó bá tó ọkọ máa lọ ni kọ́ máa lọ ẹrù tó ọba lè gbé ni ọ di ẹ ti di ẹrù tẹ́ ẹ lè gbé kátó tún padà nígbà kí á máa ẹ sì ẹ̀sìn Allah yéèsè ẹlòmíì owó tó dìjọ́ nu yín ó lé ní 400 billion kí ni ó fi ṣe ó dàbí kí n rí ẹ kí n máa gbá ní ojú. kí lè fi ṣe bẹ́ẹ̀ bá mu omi kọjá akun rẹ̀ yóò máa rọbí ni bẹ́ẹ̀ bá jẹun kọjá akun rẹ̀ nísìnyí arọ́ máa ní ẹ kó nǹkan jọ kọjá orí rẹ̀ bá débi orí ibú ẹ wò bí tí ẹ bá dé nísìn àwa tá a bá yẹn kówó là ń dààmú báyìí ẹ fẹ́ jẹ kọjá Nàìjíríà gbogbo gbèsè tá a jẹ ń bẹ lápò ẹnìkan tí ẹ bá ní kíni òjé lu tóró ẹ ní kíni wọn ò fi yẹn jófin kò sí ẹni tó fi jófin ọlá péyàn tí ó fi yàn jófin àwọn náà ní máa kó lọ àwọn náà fẹ́ ṣe kíni afẹ́ kó tia wọn ò fi yàn jófin lórílẹ̀‐èdè yìí wà mí sí lò ọkọ̀ owó jẹ ní Abidjan wọ́n pa ọ́ ni. àtàjòfin lọ́nà pọ̀ ń bì. ààrẹ Benin Republic níbẹ̀ o tó kó gbogbo olú ló dìde wọ́n pa wọ́n kó dúkìá rẹ̀ wọ́n kó fún ìjọba ni. àpàwọ̀ èèyàn wá kún owó wa ń sẹ́dálẹ̀ wọ́n fi ń tẹ́ dọ́là sábẹ́ bẹ́ẹ̀dì láti fi sùn. ẹ kọjá yìí ẹ ṣe bí ẹni pẹ́ kú àmọ́ kọ́tà lè pè àbá ìṣọ̀ ọ̀rẹ́ Ọlọ́run bí ìbá ṣe wọ̀bìà obìnrin inú wọn tó fẹ́ ra okùn tí wọ́n fi kó àyà sókè 25 million kí láyà ọ̀hún gíní bó ṣe góòlù èló góòlù okùn lásán okùn tí ó sùn tí ó bọ̀ tí ó dọ̀tí tí wọ́n fọ̀ pẹ́ẹ̀nì tá a fi kọ̀ọ̀kan nǹkan diamond pẹ́ẹ̀nì lásán 50 million tí ò lè dáwọ́ ikọ̀ tá a bá gbà mú extravagant. fìtínà àkọ́kọ́ tá a kọ́kọ́ rí ẹ máa wò ó látọjọ́ tí wọ́n ń jẹ ààrẹ lẹ́yìn ìgbà tí Muritala ti kú n ò rí kankan tí wọ́n kọ́ ni kì í kó ṣe dáadáa mọ́. Allahu Akbar. wọ́n ti kọ́ ẹ̀wọ̀n tó ti kọ́ náà nù ti gbówó lórí ẹ̀rọ ajẹ́sù mumi náà nù ti gbówó lórí ẹ̀wọ̀n dùn wọn ò tí bí mi náà jẹ́ ìwà ń bì. ọ̀pọ̀lọpọ̀ gan gbóyin rí. ẹ̀wọ̀n tí Barrister ti kọjá pé ọ̀rọ̀ Nàìjíríà dàbí kẹ́nìkan gbéra láti Èbúté Mẹ́ta kó máa lọ ká lọ kó rìn ká dá padà ká tún kó máa lọ òǹdé Yàbá ó tún dúró ẹ̀wọ̀n ọdún tí ẹ ti ń kọ́ ẹ lọ gbọ́ orin tísàn ní kọ 1979 ó ní Nàìjíríà ò dáa náà ló sọ. Allahu Akbar láti gbà ń fa. ǹjọ́ tí Muritala ti kú 1976 láti wà gbáko. ẹ tẹ́ ń dariwo ọkàn yín lé ẹ bá àmọ́ orókùn títì ẹ kàyàn kéèyàn. bí tẹ́ ti bẹ̀rẹ̀ fìtínà nù káwọn aláìní kan ṣe ó tó gbà. ẹlẹ́ẹ̀kẹta tó fa fìtínà ẹ̀gbọ́ fìtínà aṣahawat òun náà ni túlù lè amọ̀lẹ̀ àwọn tí ń darí wa èròǹgbà wọn ti gùn jù afẹ́ kówó táti rẹ̀ dìrọ̀ mọ́ mọ́ ẹ lọ èyí tó lò bá ní wọ́n tó sì àmọ́ ẹ̀yọ́ ọmọ olówó tó padà yóò lò sí kẹ́yìn ogun tí ẹ pín wọ́n ta tiẹ̀ fọ́mọ tálíkà ni ẹ kó tẹ́ kó àwọn tí ò ná fẹ́ dé fìtínà àkọ́kọ́ ni mo tìrìtì ẹ yóò bí mi kí n fìtínà kejì ẹ bí mi òun náà kí ni fìtínàtù ṣubuhati fìtínà àwọn tí wọn dá sí tí ò yí ẹ tó rújú olè tí wọn ṣe lọ́wọ́ ẹ protest kò yí wọn ni àwọn ni kìlẹ̀ lẹ́yìn min qillati al-ilmi àwọn tí wọn fẹ́ wọ́ọ̀dì wọn ò ní mọ̀ yìí lásán bánsá ni à tí wọn bá ní mọ̀ ni wọ́n mọ̀ pé tí wọn fẹ́ ṣe tí wọn bá tàbọ̀ sáàrin àwọn
ó lè sèyàn méjìlá ní òkú. ó lè sèyàn méjìlá ní òkú. wọn ò ní mọ̀. wọn ò ní ìmọ̀. wàhálà lè fi ń ṣe. wàhálà lè fi ń ṣeré. ẹ lọ bèrè ń Kánò nísìn. ẹ lọ bèrè ń Kánò nísìn. kí ló gbélé ti débẹ̀ nísìn. kí ló gbélé. ẹ lọ bèrè ń Kaduna nísìn. ẹ lọ bèrè ń Kaduna. wọn ò rọrùn sùnmọ́ l'Abuja báyìí. wọn ò sùnmọ́ l'Abuja báyìí. tó náà ti débì kan l'Abuja gbogbo olú ti ń rọ́ kẹ̀kẹ́. Allahu Akbar. àwọn tó sì fẹ́ yan sí i wọn ẹ̀mí yìí ò jọ wọn lójú wọn kàn sígun ni. ẹ wo iye ọmọ dókítà tí wọ́n pa ẹ wo tálíkà tí wọ́n pa ẹ wo iye olówó tí ó ṣòfò. tí ó ṣòfò Allah. ẹ ní mà pa. ẹ ní mà pa. ẹ lè jàjẹ ọpọlọ. ẹ lè jàjẹ ọpọlọ. harami. fitnatu tanṣawu tààràtàn min fahamin fasid. fitina máa gbòòrò. a máa gbòòrò. ayé lè bàjẹ́ nígbà míì. nígbà míì. látara ọpọlọ tó bàjẹ́ orí tí ò pé. orí tí ò pé. orí tí ò pé. ìjọba lè fẹ́ bájà ẹ̀ ń lọ da kókó nù. ẹ lọ da kókó nù. ẹni kókó. ẹni kókó. tó náà gbàwìn àgbàdo. tó gbàwìn àgbàdo. ẹ wá ń gbé ẹsẹ̀ rí. ẹ ń gbé ẹsẹ̀ rí. ìjọba lè fẹ́ bájà ẹ lọ ṣe ní kóòkì. ẹ lọ ṣe ní kóòkì. ó lè mí náà gbé tèmi tí bàbá rẹ lọ gbé. tí bàbá rẹ lọ gbé. kí lọ gbé ṣèjọba ló ní kóòkì. ṣèjọba ló ní kóòkì. tó lọ gbé tiẹ̀. tó lọ gbé tiẹ̀. ló bọ́ sọ télọ̀ gbogbo aṣọ tẹ́ ni wọ́n rán. aṣọ aláṣọ. náà bá kó èmi náà kó tèmi ṣé ti Nàìjíríà nù. ṣé ti Nàìjíríà nù. àṣepọ̀ ọpọlọ tó dọ̀tí lẹ̀ fi ń jà. ọpọlọ tó dọ̀tí lẹ̀. àgbọ́yé yín ò sí fún yín. èsì fún yín. ẹ wá lọ páàkì bí tẹ́ ti ń lòdù ọkọ̀ èkó ẹ tí náà bọ̀ kọ̀. ṣèjọba ló ra mọ́tò. ṣèjọba ló rọkọ̀ sọ́kọ̀ ìjọba ni. ọ̀kadà ó dé mo gba tèmi náà. iná gba tèmi náà. ó wá gbọ̀kadà lọ́wọ́ ẹni tí ń gun lọ bí iṣẹ́. tí fi ń ṣe kátàkárà. dédé tí ń ṣẹlẹ̀ ń bí tẹ́ ti ń jà lọ́wọ́ ní sinú. Allahu Akbar. torí kí ni àwọn tí ò ní kan ṣe ti kó sábẹ́ rẹ̀. a ti kó sábẹ́ ẹ̀ a ti kó sábẹ́ rẹ̀. ẹ gbà ń tẹ̀ ń ṣe. ẹ gbà ń tẹ̀ ń ṣe o ẹ gbà. ẹ gbà. ẹ gbà. pàápàá. ومثل ذا إضاعة الطعام وتارة Naam. من نقل كاذب. ìgbà mi àmọ́ wáyé a máa wáyé ń gbà mí. níbi ọ̀rọ̀ ọ̀rọ̀ tí a máa ń gbé ká. níbi ọ̀rọ̀ ọ̀rọ̀. Nàìjíríà tí wọ́n rí ni a máa jà sí. tí wọ́n rí náà máa jà sí. ẹni bíi kíni. bíi kíni. wọ́n lè po wọn o wọn ò tí ì gbọ́ o wọ́n ti fowó lé nǹkan. wọ́n ti fowó lé nǹkan. ìjọba ò sọ o. wọn ò sọ. wọn ò sọ. ẹnìkan náà kàn kúkú ẹ wọ́n lè kó fẹ́ wọn o wọ́n sì mọ tilé pupa wọ́n sì mọ tilé pupa wọ́n mọ tipa nísìn. Nàìjíríà máa tẹ̀lé information tí ò dáa. bẹ́ẹ̀ni ìró rọ. tí ò dáa rárá. tí ò dáa rárá. ìró tí ò gbà wọn. wọ́n tún wí mi. akọ kọmọ lọ. o ní wọ́n mọ̀ wọn ara wọn. والأكل مع جنابة الحرام. وتارة من غرض فاسد. ìgbà míì protest a máa wáyé níbi èròǹgbà abútẹ̀ kan bá ní síjọba tí ń síjọba lọ́wọ́. Allahu Akbar. níbi èròǹgbà abú. tẹ̀ kan bá ní sí. tí ń síjọba lọ́wọ́. owó ni ẹ lọ́ máa dá láàmú. ẹ lọ́ máa dá láàmú. tá a bá tú díẹ̀ èyí náà wà bí ìrégbè tẹ̀ ń ṣe lọ́wọ́ ẹ̀. bẹ́ẹ̀ni ń bẹ ń bẹ. àwọn opposition ni wọ́n ń ràn yín. náà ràn yín àná sọ yín ní ganyan. kíni tó bá yá ní ìsìn wọn lọ máa dúró lọ́nà. wọ́n lọ máa dúró lọ́nà. tá a bá tètè sọ fún àkíní pé ìjà arọ ni ẹ ń jà wọn lọ máa dúró lọ́nà oko gbèsùtọ̀ wà wá gbé wá. à ń protest. à ń ṣèwọ́de. gbogbo wọn retí kẹ́nìkan ṣe é sòbè nílẹ̀ yìí ni o. nílẹ̀ yìí ni. gbogbo ọmọ jágbà wọn yìí wọ́n ti fẹ́ fọ́n síta. a ti fẹ́ fọ́n síta. bó o ní ẹni tó ní láárí òsì ní sẹ̀sìn. Allahu Akbar. náà tí inú ń bí tẹ́lẹ̀ tó fún ní 1000 tó ní òtó tó ní òní mú bọ̀ wá lóru. àbí. ó lè. ó lè. ẹ̀rín tẹ́ ṣe ń kánú ni tẹ̀sí ń kánú. gbogbo tó dáa ní ń fọ́ náà ń fọ́. àwọn ń kó kẹ́ ní ń kó mọ́ yà náà ń kó kẹ́ ṣé wọ́ọ̀dì nù. ṣé wọ́n dẹnu àbólè. àbólè.